èébú àlọ ní taun, àbọ̀ ní tìgbín àná rẹ̀. Ìtàn dòwe rèé, ẹ ti máa gbọ́. Ṣé bẹ́ẹ̀ ló rí? Wọ́n ní iye kan lábàáhùn ò ju mẹ́ta lọ. Ìjàpá yánnibọ àti ìréré. Ìjàpá ló mọ̀ dáná ìgbín, ó lọ gbé yánnibọ níyàwó. Àgbẹ̀ ọlọ́kọ́ ńlá, àgbẹ̀ aládàá ńlá nìgbín, agbésù gbìngẹ́dẹ́. Gbogbo èèyàn ló mọ̀ ọ́n nínú ìlú pé ọmọ ṣiṣẹ́ ni. Ẹ ti mọ̀ gbìn pé bó fàárọ̀ ṣiṣẹ́, afàlẹ́ ṣiṣẹ́. Gbogbo nǹkan ọ̀gbìn rẹ̀ bọ̀kùà àná yọ, gbogbo àgbẹ̀ agbègbè ní fi tiẹ̀ tọrọ. Ìjàpá ńkọ́? Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀. Ìjàpá tí kì í fẹsẹ̀ ṣe. Agbàlọ́wọ́ mẹ́rin. Baálẹ̀ jòǹtóló. Ìjàpá gbéyàwó. Ìjàpá ò rántí òwe Yorùbá tó sọ pé àti gbéyàwó ò tẹ́jọ́. Owó bẹ́ẹ̀ ní nǹkan. Kí ni ìyàwó mọ jẹ? Ìjàpá ti gbé yánnibọ níyàwó. Àwọn méjì ti wà nínú ilé o, ṣùgbọ́n Ìjàpá yọ̀lẹ. Ìgbà tí ìgbín ń dáko, Ìjàpá ò dáko. Okódòrò làgbẹ̀dẹ kọ́kọ́ tà, oko olóko nìjàpá máa ń lọ bá títí máa ń jí nǹkan. Á jí nǹkan lóko olóko, tó bá dàfẹ̀mọ́jú, á ṣe bí ọlọ́lá, á ṣe bí ọlọ́ba. Àṣírí rẹ̀ ò tú. Wọn ò mọ ọgbọ́n tó ń dá sọ́rọ̀ ara rẹ̀. Wọn ò mọ̀ bí ṣe ń rìn tílẹ̀ fi ń mọ́. Wọn ò mọ̀ bí ṣe ń rìn tílẹ̀ fi ń ṣú. Ọjọ́ kan, Ìjàpá gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó tẹsẹ̀ kùkú dọ́nà tó jìn o. Ohun àǹtí ó jẹ àtòun àtìyàwó ẹ̀. Ó bá takọ́sọ́, ó bọ́ sínú oko tìgbín dá, oko ńlá tó fẹ̀jú dáadáa. Ìjàpá wúṣu, iṣu yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí ò fi lè dágbé. Iṣu yìí ló ń wú lọ́wọ́, ó ti wú dáadáa. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan mọ̀ ní tolóhùn. Ìgbín ká Ìjàpá mọ́bi tí ó ti ń ṣe kùrùkẹrẹ ọ̀nà àbáyọ tí ó gbà kó iṣu délé. Ìwọ wo rèé? Ilẹ̀ mọ́ bólóró, àṣírí tú àsọ̀ka lójú eégún. Àṣẹ́wọ ni. Ìwọ ló ń gbé ní ògò tó ń jẹ́ jíìnì. Mo mú ọ lónìí, ó kà ti lọ. Ń sì ọ bọ́sẹ̀ ṣe sojú. Ìgbín sọ fún Ìjàpá, ọkọ ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá rí bọ́lá ń ṣe ń ṣiṣẹ́. Oko ògbé tí Ìjàpá ti lọ jalè yìí, ẹ̀bá ọ̀nà táwọn èrò ọjà ń gbà lọ gbà bọ̀ ni. Ọjọ́ yìí wá bọ́ sọ́jọ́ ọjà táwọn aráàlú ná, tó jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni yóò gba ààlà oko ògbé kọjá lọ sọ́jà àbí tó ti fẹ́ lọ tajà àti rajà. Ìgbín nínú ọlá ńlá nínú agbára rẹ̀, ó ti dá Ìjàpá kúnlẹ̀ sáàlà. Gbogbo oṣù tó jí, o kò lè láyà, o kò lè lórí. Ó ní kó kúnlẹ̀ síbẹ̀. Ibi tí ó wà nù, tí gbogbo èrò tó ń lọ sọ́jà yóò sì rí pé ó ṣàṣemọ́ṣe. Ọlọ́run má jẹ́, mi ò lè bolè láṣìírí. Ìgbín ò rántí pé ọkọ ọmọ òun mọ̀ nìjàpá jẹ́. Bó sì rántí, bíbínú ló rúgbò lójú. Kò sẹ́ni tó lè sọ. Báwọn èèyàn ṣe ń kọjá lọ lọ́jà náà rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pé Ìgbín, Ìjàpá, ọkọ ọmọ rẹ̀ rèé, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ó ní bá a ti bí nínú àsárá mi ni só tí ń rùn. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní kòkòrò tí ń jà fún òjìnà sẹ́gbọ̀ọ́ pé ara ẹ̀fọ́ náà ní ń gbé. Ìjàpá ò ṣe èyí tán nínú oko àná rẹ̀. Èyí tó ṣe ìṣù díẹ̀ káàtó, ẹni tí ó fọ́ rẹ̀ lórí, ẹni tí ó kàn ń kó, ẹni tí ó fà á létí, ẹni tí ó fọ́ rẹ̀ nímú. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ń ṣe o. Bọ́n ṣe ń ṣe rè é tó ní kálukú kọjá sínú ọjà lọ tajà. Bọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ nínú ògbéǹtò pé Ọlọ́run mọ̀. Èmi mò ń gbayì. Àwọn tí ó bẹ̀gbẹ́ pé sáà dákun. Kí ló ti wá fẹ́ ṣe? Àná rẹ̀ sáà ni ọ̀ lè bẹ lórí. Àmọ́ èyí tó ṣe ìṣù díẹ̀ káàtó. Ìjàpá láyéláyé rẹ̀ lọ́sàn-án sọ orí ẹ̀ sórí mọ́ o. Lóòótọ́ orò lànà síbẹ̀. Kíní wa kò ṣeé fi wé kíní mi. Àti pé ohun tán bá fi lé ni lọ́wọ́ là á mú. Ohun tá a bá mú lẹ́yìn ẹni tó ní nǹkan ó lè lájà. Wọ́n sọ̀rọ̀ kò bá kò gbé sí Ìjàpá. Ara Ìjàpá kọ́, ó gbọ̀n sìgàsìgà, kí ló fẹ́ ṣe? Tàkúté ti mú un lọ́wọ́. Abẹfẹ́lẹ́ ti gbọ́mọ lọ́wọ́. Bá a bá wulẹ̀ sábẹ́fẹ́lẹ́ lò, ṣé kò ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe ni? Aṣọ ti ká lójú eégún, kò sí ohun tí Ìjàpá lè ṣe. Ó ṣe bí kílẹ̀ ńlá mi kókó sí.
kò ṣeé ṣe. Nítorí ìgbóríyìn táwọn èrò ọjà ń gbóríyìn fún Ìgbín, ó dùn mọ́, ó gbádùn mọ́, kò ṣetán láti tú Ìjàpá lẹ̀ nínú ìgbèkùn rẹ̀ tó wà torí báwọn èèyàn ṣe ń kí i tán sì ń bú Ìjàpá. Bó ṣe ṣe rèé títí tí gbogbo èrò tó lọ sójà fi kọjá lọ tán. Ìgbín ò mọ̀ dẹkun, Ìgbín ò dẹ̀yìn lẹ́yìn Ìjàpá o. Ó tún dúró tì í ni pé bọ́n ṣe bú ọ nígbà tó ń lọ, nígbà tó ń bọ̀ náà mo fẹ́ kọ́ tó bú ọ bẹ́ẹ̀ kó o lè mọ̀ pé ohun tó ṣe yìí kò dáa. Àìsùn nítòrọ̀, àìsùn sì bá ọ̀nà, àìsùn sì tòsí. Torí bàbá sùn nítòrọ̀ sí tòsí ilé, èyí tó dájú ni pé ará ilé ẹni tó súnmọ́ ni náà ni ó fara yí. Wọ́n tún bú ọ tó bá ń bọ̀. Àmọ́ bí èèyàn kọ́ lọ́lọ́run rí, ẹ̀dá ń ronú, ọba mi ń ro bí ṣẹ̀dá ó ṣe ṣe, bórí ó ṣe ṣe wá lóru. Nígbà tó dìrọ̀lẹ́ táwọn èrò ọjà túká, tán padà bọ̀ wọ́n bá tún bá Ìjàpá lórí ìṣó tí Ìgbín dèé mọ́ tó ń tẹrù tó jí. Èéṣe ọ̀tọ̀ọ̀tọ̀ èyí àná rẹ̀. Ó bá wá jẹ́ ń tọ́ ọmọ rí, ọbẹ̀ lórí ni àbí túwo ló fi pa. Èyí tó ṣe pọ̀. Ọ̀kánjúà rèé, àṣejù rèé, àṣetẹ́ní jẹ́ bọ́n ṣe bẹ̀rẹ̀ sí í bú Ìgbín rèé. Wọn ò bú Ìjàpá mọ́. Ọmọ ọlọ́mọ látàárọ̀ ó sì dákúnlẹ̀. Abiyamọ sì ni ọ́. Ṣé bọ́kọ ọmọ rẹ ni? Ṣéṣu tó wá jì ṣé yóò dájẹ ni? Ṣé yóò dájẹ? Ṣé bóun àtọmọ rẹ̀ náà ni ó jọ jẹ́? Èyí tó ṣe kù díẹ̀ káàtó. Ọ̀tọ̀ọ̀tọ̀ èyí àná rẹ̀ tó fẹ́ ọmọ rẹ̀ là ń sọ ń pa rẹ̀. Ó wá dè é mọ́lẹ̀ látàárọ̀ tá a fi lọ ọjà tá a fi dé òtúkalẹ̀ ẹni ibi ni ọ́. Ẹni ibi ni ọ́, ẹni ibi tí pọ̀nmọ́ rẹ̀ balùwẹ̀ ló jẹ́. Ojúmọ́ gba Ìgbín tí o. Kó ṣe ibi kílẹ̀ lanu pé kó ṣe bẹ́ẹ̀ lára ń tu Ìjàpá níbi tó wà bó tiẹ̀ jẹ́ pé ebi ń pa gbogbo nǹkan ló dé bá a. Ṣùgbọ́n wọ́n wí pé àwọn èrò ọjà ò tiẹ̀ máa bú mọ́. Èébú tán bú láàárọ̀ wọ́n wá dà á lórí Ìgbín. Kò jẹ́ kó rántí pé ebi ń pa òun. Wọ́n bú Ìgbín débi pé ìtìjú yìí ò jẹ́ kí Ìgbín mọ bí ó ṣe sọ pé kí Ìjàpá máa lọ. Ẹnìkan ló wá débẹ̀ lẹ́yìn tó ti bú Ìgbín dáadáa ló wá pàṣẹ kí Ìjàpá dìde kó sì mọ kó gbogbo ohun tó jì kó mọ̀ kó lọ. Àná rẹ̀ ti kọjá ààyè, èyí tó ṣe yìí ni wọ́n ń pè ní Báyìí ló mọ̀ ṣe di òwe láti ìgbà náà pé èébú àlọ ni tahun, ìyẹn alábàáhùn Ìjàpá. Àbọ̀ ní tàná rẹ̀ ìyẹn Ìgbín tó ṣàṣejù. Ẹ rí i pé nínú àròjinlẹ̀ ni àwọn òwe Yorùbá ti máa ń wá. Èèyàn tí ò bá gbọ́ wúlẹ̀wúlẹ̀ rẹ̀ ní ó máa wò pé kí ni ìtumọ̀ rẹ̀, èwo ni ìbáṣepọ̀ ahun Ìgbín, èébú àlọ, èébú àbọ̀. Ó ní n tó bá dé. Torí pé okùn kì í gùn kó mọ̀ níbi tó ti gùn wá. Tòní nìyẹn. Èébú àlọ ni tahun, àbọ̀ ní tàná rẹ̀. Afèdèyangàn TV ilẹ̀ ń wò wá yìí kétékété. A ṣẹ̀ṣẹ̀ ń bẹ́yẹ́ bọ̀ lápò ni. Ẹ gbádùn wa dọ́ba Afèdèyangàn TV. Ẹ subscribe sórí ẹ̀. Ẹ fi tiyín, ẹ fi gbé tèmi lárugẹ. Ṣé bẹ́ẹ̀ fẹ́ràn Yorùbá dáadáa? Ẹ sì ń fẹ́ mọ Afèdèyangàn. Ẹ subscribe. Ẹ bá wa share fídíò yìí. Bẹ́ẹ̀ bá share rẹ̀, níbi tọ́wọ́jà rẹ̀ bá dé yẹn, àwọn náà ó wọlé wá láti subscribe. Ó ń lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Yorùbá ò ní kú. Àwa lògo àjíǹde rẹ̀. Yóò dára fún wa mà, yóò dára fún wa sà. Aṣíwájú Alárògún rèé, Ààrẹ Kẹ́hìndé Ṣóyínládé, ọba Afèdèyangàn.